Our Father and our God, in all ramifications, Lord, you are able. Able to deliver, able to save, able to heal, able to provide, and able to set free. Thank you, O God, for those and flows in year 2020. Thank you, O Lord, for taking us across to new year 2021. Lord Jesus, in your name, I declare unto your servant listening to me or watching me right now, I declare in your journey in this year 2021, the Lord will prosper you. The Lord will prosper your husband. The Lord will prosper your wife. Whatever you lay your hands on, according to God's word, shall prosper in the mighty name of Jesus. Mo gbàdúrà fún ọ, ìwé ìránṣẹ́ tó ń wò mí yìí, bó o bá gbé ọgbà àjàrà, wàá jẹ èso rẹ̀. Ní orúkọ tí bábọ́ ọmọ ẹ̀mọ́ mo gbàdúrà, gbogbo agbára tó ń dúró dé àwọn ènìyàn nílé ìrìn àjò wọn ní ọdún láti ha wọn mọ́, kò ní ha ọwọ́ mọ́, kò ní ha ọmọ rẹ mọ́, nítorí pé ìfàmì òróró yàn ọdún tuntun fún ìlérí tuntun fún ìbùkú tuntun fún àṣeyọrí tuntun fún ìfàyègbà tuntun fún ẹ̀rí tuntun. Ọlọ́run ti tálé ọ lórí, kì í ṣe wọ nìkan o, ọmọ rẹ, ìyàwó rẹ, iṣẹ́ rẹ, gbogbo àwọn tó yí ọ̀ká, tó bá tẹ̀ wá ní àlejò tó ṣe èṣù wọnú ilé rẹ, nítorí pé o ti di alábòkó fún gẹ́gẹ́ bí ìran Abrahamu, ìfàmì òróró yàn rẹ yóò bùkún. The Lord will bless you to bless others in the mighty name of Jesus. Ìwọ tó owó mi gbọ́rọ̀ Ọlọ́run àlàyé ní ọdún 2021 tó wà yìí, bí ẹnikẹ́ni yóò tó bá lọ fọwọ́ ọ̀tún jẹ́ ewé tó fọwọ́ sì jẹ́ ewé láti lò fún ọ, nítorí pé akọ́ nítorí rẹ ní Psalm 24 wípé tí Olúwa Ọlọ́run tó ń sìn ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀, bí ó bá jẹ́ ewé kò ní ṣiṣẹ́, bó bá fọwọ́ ọ̀tún yẹ ewé kò ní ṣiṣẹ́, bó bá ṣe torí rẹ gbé bọ́ níbikíbi ní ìhòhò tàbí ní gbangba sáàrin ọjà sí oríta mẹ́ta síbi tó ti ń tajà tàbí síbi òwò rẹ, nítorí pé ìwọ sọ Ọlọ́run àlàyé ní orúkọ Jésù, ẹbọ wo ni ràn ọ́, bí wọ́n bá fẹ́ ọ̀fẹ́fẹ́ òdì kò ní dí ọ̀dọ̀ rẹ, ó gbàdúrà power works with back to sender ní orúkọ Jésù, Olúwa gbé wọ̀ ọ́, ìfàmì òróró yàn tí ẹ yóò lè tì gbọ̀ngbọ̀n, ìfàmì òróró yàn tí ẹ yóò lè gbédè, ìfàmì òróró yàn tí ikú rí sá, ìfàmì òróró yàn tí àrùn sá fún ní orúkọ Jésù, Olúwa tálé ọ lórí ní jíjẹ wàárí jẹ, nítorí akọ́ni Matthew chapter 6 pé Ọlọ́run tí ìwọ́n sìn olóògbọ́ ẹyẹ ojú ọ̀run olóògbọ́ ẹyẹ ní ikú kò gbàgbé ìránlẹ̀, níbẹ̀ ni wọ́n sọ ní Matthew 6 yẹn, ó ní Ọlọ́run ló ń wọ koríko ìbẹ́ láṣọ, nítorí pé ìwọ́ wá dára ju ewéko ìbẹ́ lọ, ìwọ́ dára ju ẹyẹ ní ikú lọ, ìwọ́ dára ju ẹyẹ ojú òfurufú lọ, ìwọ́ dára ju ìrà ilẹ̀ lọ, èmi sọ jáde gẹ́gẹ́ bí ìwòlí olódùmarè ní orúkọ Jésù lọ́dún 2021, èmi kì yóò pa ọ́, bí ìwọ́ bá ju àwọn wàá kó àkópọ̀, bí ọmọ rẹ bá ju àwọn wàá kó àkópọ̀, bí ìyàwó rẹ bá ju àwọn wàá kó àkópọ̀, bí ọkọ rẹ bá ju àwọn wàá kó àkópọ̀, ní orúkọ Jésù wàárí ṣe, ní orúkọ Jésù ọmọ rẹ àárí ṣe, ìyàwó rẹ àárí ṣe, ilẹ̀ 2021 kò ní tako àlárere rẹ, ilẹ̀ 2021 kò ní tako àlárere ọmọ rẹ. Ní paríparí gbogbo àdúrà fún gbogbo àwọn tó lóyún ní ìyá 2020 tó ń gbóyún náà wọ 2021 ní orúkọ Jésù, ẹ̀mí láyọ̀, ogun ìṣẹ́gun lọ́dún kò ní bá níjà. Wọ ẹyí ewé mo gbàdúrà fún inú orúkọ Jésù ẹ̀rí gbóná òdì ẹ ò ní tuntun òdì ikú tó ń jẹ́ ewé gbà lọ́pọ̀ òbí ní orúkọ Jésù kò ní já nígbà torí akọni sáwọn rẹ́dà 27 verse 3 bọ́ wọn nìyí olúwa ìnílẹ̀ jẹ́ lọ́wọ́ òbí yín o ní orúkọ Jésù ikú ò ní wọ yín pa ọ̀dọ́ mo gbàdúrà fún inú orúkọ Jésù in this year 2021 that Lord will bless you. Anointing to go and make it that Lord will pardon on you. In the mighty name of Jesus, I pray for new open doors for the youth in the country, in Ogun State, all over the world, in the mighty name of Jesus. It is done. But the Baba for Baba Mama, only of your Lord, that is Tom on your Lord, that is Tom on that is Tojo Mopel, who are to be care, or do have to go for you, or do 2021 in the Yella, or don't have fire by you, or to rebel, or to rebel, and careful. Jesus Christ, Oluwawa. Ami ni orúkọ ńlá Jésù Kristi. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín fún ọdún 2020. Ayé yín lógo nítorí pé ẹ jẹ́ Ọlọ́run. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti la ọdún yìí já. A gbàdúrà bí a ti ń dúpẹ́ lọ́wọ́ yín fún ìjọ yín ní gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ yín tẹ́ fi di ìjọ mú ní gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ yín tẹ́ẹ̀bí di ìjọ kọ̀ọ̀kan mú ní gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ yín tẹ́ẹ̀bí di ìjọ Anglikánì mọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìjì èyí tó ja ìjọ yín lọ́dún yìí tí ẹ sì mú ìjọ yín borí gẹ́gẹ́ bí ìlérí yín. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ò fi ìjọ yín sílẹ̀. Olúwa ẹgbà ọpẹ́ ẹ wa. A wá ń gbàdúrà nínú ọdún 2021 ọdún tuntun yìí. Olúwa nínú ìjọ yín ní gbogbo àgbáyé, Olúwa ẹ di ìjọ yín mú, Olúwa ẹ gbé ìjọ yín ró, ìjọ yín
ni gbogbo agbaye e ma jọn ṣubu ara e ma jọn ṣubu emi emi mo yin e ma jọ dagbere fun ijo yin a gbadura lakoko yi fun ijo Anglican Communion ti orile ede Nigeria a ranti awon adari wa lakoko yi bere latori baba wa primate ndukuba a gbadura fun won olo eru won lagbara olo etun agbara won se agbara yin ni ninu won e ma jo ye oluwa oluwa bi won se npe yi ti won e o ma lu won lati gbadura fun gogo ijo gege bi adari olo e ma gbenu won sise adura won olo e se ni itewogba awon ti gogo awon archbishops wa gogo awon bishop wa ni ijo kankan adari ni won je olo e tun agbara won se emi mo yin e je ko gbe won ro emi mo yin e je ko gbe won wo bi e tin lo won olo e ma lo won lati bukun ijo yin e ma lo won lati bukun awon eyan yin e ma lo won lati bukun enikokan ninu odun 2021 a gbadura bakan na fun Anglican diocese egba a lo baba wa bishop alase ti diocese yi right reverend dr emmanuel oludaisi adekunle oluwa edi won mu oluwa eru won lagbara e lo gbogbo awon adari wa olorun olodumare lati sure fun awon eyan yin e lo won bi ohun elo ibukan ninu odun 2021 olorun olodumare a gbadura fun ijo agbaye lapapo ninu odun 2021 ijo oni daamu ninu odun 2021 alaafia yin ajoba ninu odun 2021 e o bukun enikankan ninu ijo yin oluwa ninu odun 2021 ogun boko haram ogun ipaniyan ogun ajinigbe ko ni bori ijo yin ninu odun 2021 alaafia yin yoo ma joba ninu ijo kankan ninu odun 2021 bi awon eyan ba se kunle ti won gbadura si eyan olorun olodumare ninu odun 2021 olu e ma tewo gbadura won olu e ma tewo gbadura won ijo dowo yin oluwa e sanu fun ijo yin oluwa e ro ijo yin lagbara oluwa e boju wo eyin ke bukun ijo yin ninu odun 2021 ijo yin e ma jo daamu a gbadura fun awon omo ijo lẹni kankan e bukun aye won be ti bukun aye won ohun gbogbo ti won ni e lo won lati bukun ijo yin a gbadura ninu ijo Anglikani ti diocese egba ati ni gbogbo orile ede Nigeria ati ni gbogbo ijo ni agbaye e pawopo ke sure fun wa Lord we pray for the church universal that he shall be well with us in year 2021. Your peace will reign in the name of Jesus. We cover everything that has to do with your church with the blood of Jesus. We decree peace in your church, peace in the lives of our leaders, peace in the lives of every member of our church, and your name alone will be glorified. We pray 1 year 2021 shall end by your grace. Everybody in your church will look back and count testimonies. There shall be outpouring of your blessings in the name of Jesus. We make this declaration in the name of God the Father, God the Son, and God the Holy Spirit. Amen. Our Father and our God, we thank you for this day. This is the day which you have made. We'll rejoice and be glad in it. Baba Ishela gbe oruko yin ga fun ore ofe ati anfani te fun wa lati ri imole ojo oni laye ati alaafia agbe oruko yin ga baba egbopo egba yin wa awa gbadura loni fun orilede wa Nigeria orilede rere bere si ni se rere nitori eyin le olorun anu olorun abo olorun alaafia olorun anu fi anu da wa lohun Nigeria olorun abo daabo re bo wa olorun alaafia so alaafia re kale fun a dupe lowo yin nitori pe e wo wa susun e je ki aisan coronavirus o bo wa mole bo tile tin ja lodun to nja losin olorun olodumare e fi ara yin han gege bi alagbara e si gba agbara lowo re ati e n gbo ti enikan so wi pe ibi ta won ro wi pe yo jagun de ni Africa ko debe baba nitori pe eni ife wa nitori na olorun olodumare ajakale arun to nje COVID-19 baba ba wa dawo re duro agbadura ni oruko Jesu fun Nigeria latori alase titi de eni to kere ju ta nbi lowo lowo ba tin gbadura yi ni oruko Jesu Christ ni agbadura Nigeria bere si ni se rere
Ayin adaru e bere si ni ni ogbon e bere si ni ni oye e bere si ni ni imo ti a nilo lati fi dari Nigeria bo ti to ati bo ti ye baba omo e mi mimo nigba te parapo te dorun won aye e ya okukun soto e ya mole soto a n gbadura loni ni oruko Jesu baba e ya okukun kuro ni Nigeria e ton imole yin si aye wa Nigeria ko bere si ni goke alaafia ko bere si ni joba gbogbo agbara gbogbo aran ko wole gbogbo awon akoni ni papa mara kon da lai lagbara gbogbo awon onirukeru do baba e gbagbara lowo won gbogbo awon adari wa to je ru pe nse ni won lo ati se ti wa nirududu baba e gbagbara lowo won akepe yin olorun olodumare alaanu julo ni e saanu fun wa e ma je kan rasa ni Nigeria e ma je arago e ma je atawana e ma je ataraka eyin la gbojule eyin la feyin ti wa agojule wa ma je oja saso afeyin ti wa ma je oja sofo olorun alaanu ni yin awa ko ni lokun lati wa si waju yin ni ibekele ododo ara wa bi ko se ni opolopo anu yin na la wa gba loni oluwa lajojo kini odun 2021 ni oluwa e je ki alaafia yin ko so kale iyan e ba wa bawi ogun e ba wa temole airise e ba wa mu kuro airina e ba wa mu kuro airona lo e ba wa mu kuro baba omo e ni mimo a gbo pe dola ti bori naira mole olorun e ba wa da igbo tun pada Nigeria godo ni alaafia Nigeria godo tesi waju eni kankan to n bo mi loni idile de ti n bo mi ayo ko wonu le yin e ni foju sukun omo ni odun 2021 e ni faragba awe loruko Jesu irin ajo te o ma lo e o ma lo layo e o ma pada layo e o ni toko gbe soko e o ni tajo gbe sajo in the name of our Lord Jesus Christ I decree and declare Nigeria is for God and the Lord God Almighty will reign in this nation every power working against the peace the joy and the breakthrough of this nation will be subdued permanently in the name of Jesus. He said, I have brought you out of a horrible pit, out of a miry clay. I've placed your feet upon the solid rock. I've established your going. And I've given you a new song to be sung in the land of the living. A new song will begin to come out from the mouth of every one of us in this land in the name of Jesus Christ. Nigeria is for Christ. Nigeria is for God, and Nigeria will continue to reign in the power and honor of the Lord God Almighty. Welcome to year 2021 in the name of God the Father, God the Son, and God the Holy Spirit. For we have prayed in Jesus' name.